alàgbà kan bẹ tí mo fẹ́ kéde ẹ̀ fọ́ráyé ó pẹ́ tí mo ti fẹ́ sọ nípa alàgbà fún gbogbo aráyé ó pẹ́ tí mo ti fẹ́ sọ orí ẹni tó jẹ́ fún gbogbo wa Primate Alaba Ogunsanya ojú òní tìmí wọn ni ẹni tí mo fẹ́ ròyìn fún gbogbo mùtúmù wa èèyàn rere ní Primate Alaba Ogunsanya èmi ò rí bí wọ́n ti bá èèyàn jà rí sùúrù wọn ò lẹ́gbẹ́ jẹ́jẹ́ ni wọ́n ń ṣe láwùjọ ìránṣẹ́ Ọlọ́run tọ́ba mi òkè ń lò ní tòótọ́ ní Primate Ogunsanya àwọn yàtọ̀ sáwọn ìránṣẹ́ Ọlọ́run gbàrọ̀ gùdù wọn kì í párọ́ léwé bẹ́ẹ̀ wọn kì í ṣàbòsí kí ni sá nìran tọ́lọ́run ọba fún wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́lọ́run ọba sì ti lò wọ́n fún àwọn yàtọ̀ sáwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní ọlọ́mú wá káwọn tó jíṣẹ́ Mèsáyà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti tara bàbá wa yìí gòkè ọ̀pọ̀ ènìyàn lọ́lọ́run ọba sì ti lò wọ́n fún bàbá wa Alaba Ogunsanya ìránṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n yàtọ̀ sáwọn pápánjó àwọn oníjìbìtì àwọn tó ń wí nígbà tọ́lọ́run ọba ò wí bàbá wa Primate Ogunsanya yìí yàtọ̀ mo ti rin gbóringbó ń ò rírú òṣùṣù mo lọ àwùjọ àwọn kòkòrò ń ò rírú ìkàmùdù lórílẹ̀‐èdè yìí ìránṣẹ́ Ọlọ́run pọ̀ jaburata ṣùgbọ́n olóòótọ́ nínú wọn bíi Primate Ogunsanya ò wọ́pọ̀ nẹ́ẹ̀ bàbá mi Ogunsanya Ìjẹ̀ṣà òṣèré ni mo kí ilẹ̀ Primate Ogunsanya bàbá sẹ́bẹ̀yìn ní Ìjẹ̀ṣà mọ́dù àpọ̀nàdà Ìjẹ̀ṣà mọ́dù àpọ̀nàdà ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká sẹ́bẹ̀yìn ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà orí dì í sáná ilé lẹ́rú ọwọ́ bàbá yín ti múná roko nẹ́ ọmọ wa ọmọ òbòkun ọmọ Gìdìngbé agbógun kóró ó ti Ìjẹ̀ṣà bàbá Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ òbí tó fẹ́ ni awọ̀sápò ẹni èyí tó fẹ́ ni a ṣe bẹ́ẹ̀ a ṣe wọ̀ dànù ẹ̀yin lọ́mọ olóbì kan àjà sówó ẹni jáwúrú kan agbẹgbàá kan ẹni jáwúrú méjì agbẹgbàá méjì ẹni jáwúrú mẹ́ta ẹgbàá mẹ́ta ni ó gbà oníwúrú mẹ́rin agbẹgbàá mẹ́rin ẹni jáwúrú márùn agbẹgbàá márùn ẹni jáwúrú mẹ́fà agbẹgbàá mẹ́fà ẹni jáwúrú méje ẹgbàá méje wúrú mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni ẹni jáwúrú mẹ́sàn ẹgbàá mẹ́sàn ẹni wá jáwúrú mẹ́wàá agbẹgbàá mẹ́wàá nílé ìran bàbá tó bí yín lọ́mọ ẹni Ìjẹ̀ṣà bá kọ̀ tí ó kì ẹni ọlọ́lé kọlọ bí orí rẹ̀ léèrè bàbá o kẹ má fi aya iṣẹ́ ìránṣẹ́ kẹ má ṣe mọ sàárè ọmọ àwọn ọmọ ìjọ òsì ní pẹ̀lú adé ọmọdé ló fún yín léwì tó wáyà mi.